ọkọ wa bá mi kọ láyé. aya mi bá ń sí ojú rẹ kí n mọ wù ọ báwọn. kò ní kọ. bó o ṣe sí òun kí n mọ wù ọ kájọ mọ wòra wá mẹ́rin mẹ́rin. àbí tí n bá ní àbí kí n ní ọmọ wulẹ̀ sí ni káwọn Ọpẹ́yẹmí mọ̀ lọ́ mọ̀ wù ọ́ torí ọkọ̀ bọ̀gìnì ní tí ń bá mi jà lórí ó ti fẹ́ gbọ́ ọmọ mi lọ́ báyìí irọ́ sì lọkọ̀ bọ̀gìnì pa. olóòtú. torí ẹ̀ náà ló jẹ́ gòkè gbogbo yín. Obìnrin ti ájà ọ̀rá báyìí mọ́ wà pẹ̀lú yín ìyá mi. ẹ dẹ́kun ẹja ń bọ́lẹ̀ mo fẹ́ sáré lọ sí. kí ló dé. mo ní àwọn ibì kan náà tí mo fẹ́ yọjú sí ní orí agbègbè. ó pakasọ. àkógbà náà sì ti pé báyìí. tọ́ kò burú. ẹ ṣeun. ọyá ọ̀tá ní bàbá wa Sodiq ọyá. ìbọn ni o. níbo lẹ ti lọ rèé wá. ìbọn ni. ẹ bá ń fún wa látẹ̀wọ́. ìyàwó Yorùbá. ìyàwó mi ló ń kó sí mi lórí tẹ́lẹ̀ ìgbà tó lọ mú níbo tí wàá bọ́ọ̀lẹ̀ báyìí ló jẹ́ rántí. mo ti rántí lóyè. báwo ni wọ́n ti máa fọ́ mi fún wa. ọ̀dà tẹ́bà tẹ̀sí wa tẹ̀sí ẹgbẹ́ lẹ́rìn dùdú ẹ máa la. ọ̀yá o Adéṣẹwà. abala bo lọ fẹ́ lọ. wọ́n dá yín lọ. abala bo lọ fẹ́ lọ báyìí. àlọ́ ni ta ló lọ́gbọ́ Yorùbá. àǹtí yẹn ni. ẹ kú ètò sà. àǹtí yẹn gbọ́ Yorùbá dáadáa. ẹ káàbọ̀ bàbá wa kò burú. ẹ kú ètò. a fún ọ lálọ́ nísìnyí ẹ máa wọlé bàbá wa. ok. àdúgbò àwọn náà ń kọjá lọ la ní ká dá sí tòyìn. ẹ ṣeun bàbá wa o ẹ sáwà ẹ wà lórí ìkànnì bá bọ́ bá ti kàn yín màá ní kẹ́ ẹ dá sí i. kódà a wà pẹ̀lú yín. mò ń wá ìtọ́rọjú díẹ̀ tí wọ́n fún àlọ́ o. àlọ́. iṣu bàbá mi kan láéláé. bá ò bá ta mi sí i. wọ́n bọ̀ iṣu bàbá mi kan láéláé. bá ò bá ta mi sílẹ̀. kò ní ṣe kí ni. tá ò ní wá. tá ò bá ta omi sílẹ̀ kò ní wá. kò ní wá. iṣu bàbá mi kan láéláé bá ò bá ta mi sílẹ̀ kò ní wá. Òjò. Okay, òjò. bá a sanwó tanran Gẹ̀ẹ́sì tó fọ. ta ni ń sọ dáhùn fún un ganan. ẹ dákun ẹ máa pa gbogbo yìí. èmi ni mo sọ òjò. Akíntọ́lá ló sọ òjò. ẹ má sọ ìdáhùn mọ́. àmọ́ anybody ló lè sọ ni. rárá o ní sísẹ̀ntẹ̀lé ni o bọ́ bá ti kàn yín ẹ rí i pé ńgbà tó kàn yín lẹ́ẹ̀kan ìgbà tẹ́ ẹ̀ mọ́ ẹlòmíì bá yín sọ. ó dà mo jẹ́ ìwé oríjì ń bẹ̀ o. ọ̀yà Déṣẹwà kí ni ìdáhùn rẹ. ṣé àgbà
ẹ gbà á. iyán Kí ló pé? Iṣu bàbá mi kan rárá. Kí ló pé? Iṣu bàbá mi kan rárá. Ó bàtà Ìyẹn bò ó. ẹgbẹ́ yẹ kó gbà. Ìyẹn bò ó. Ẹ gbà ó. So gbìyànjú ẹ̀ díẹ̀ sí àbí kẹ́lòmíì bọ́ ọ̀sọ̀ dáhùn rẹ̀. ẹ bá mi sọ. Kán bọ́ ọ̀sọ̀ dáhùn rẹ̀. Ẹ dákun ẹ bá ràn án lọ́wọ́ o. ẹ jẹ́ ń sọ. Ọya ẹ sọ. Ṣẹ́gbẹ́ tó fẹ́ sọ̀rọ̀. Ọya mo ti rí yín. Ìgbẹ́ ni o. Ilẹ̀ pé Ìgbẹ́ ni o. Torí pé tí a ò bá tọ̀, ìṣẹ́ ò ní wá. Ìgbẹ́ àti gbà. Tábà tọ̀ ìgbẹ́ òdì wá. bẹ́ẹ̀ ni rí báyìí. Téèyàn bá tọ̀ ìgbẹ́ òdì wá. Ìtọ̀ àti ìgbẹ́ jọ máa ń rìn. Tọ́ Ìtọ́ ni. ọ̀pọ̀ lẹ́ni tó sọ̀rọ̀ tẹ́lẹ̀ ní gift ní ta ẹ̀bùn mú fún. Èmi Sodiq. bàbá mi Sodiq lọ sọ̀rọ̀. Mo sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni Sodiq. Àwọn náà mo fún lẹ́bùn. Oh, I thought it's Olamilekan. Wá bá ń san owó ìtanràn rẹ. Kì í ṣe èmi o. Kì í ṣe èmi o. Tètè máa san owó ìtanràn rẹ báwọn. Ọ̀yá o. Ọ̀kàrí. Bàbá wa tó ń ṣe wọlé yìí. Ẹ bá ń ṣí gbòǹgbò yín. Mo wà pẹ̀lú yín o. Ẹ káàlẹ́ o. Ẹ kalẹ́. Ó kọ yín lẹ́kùnrẹ́rẹ́ àti ibi tẹ́ ti ń bá wa sọ̀rọ̀. Saheed lórúkọ mi. Agbègbè Ìkọ̀tún ni mo rẹ̀ sí máa ń sọ̀rọ̀. Sọ́mọ bíbí ìlú Ìkọ̀tún ni yín. Ọmọ Ìbàdàn ni mí. Ìbàdàn. Ẹ jẹ́ mọ̀ bóyá ẹ lájì ara. Ẹ sáré bá ń dé Ìbàdàn lẹ́sẹ̀ kan. Tẹ́ ẹ wà pẹ̀lú wa. Ìbàdàn. Mo wà pẹ̀lú yín. Ọ̀yá pápápá lẹ́sẹ̀ kan ẹ bá ń dé Ìbàdàn. Mo fẹ́ mọ̀ bóyá ẹ lájì ara. Ìbàdàn ni. Bẹ́ẹ̀ ni. Ìbàdàn mọ́jà tó fi kára wájú lẹ́rú. Ìbàdàn lù tòjó. Ìbàdàn lù àjàyí. Ìbàdàn lù Adébọ́lá. Bí wọ́n bá tí mo mọ̀ náà nìyẹn. Bàbá wa ẹ lájì ara o. Ìlú yín lẹ̀ mọ̀ báyìí. Ẹ lájì ara bí tí wù ọmọ. Wọ́n máa jòrò sùn Oríkì Ìbàdàn ti di pọ̀ tọ̀tọ̀. kàlàmù fọ́rí mu. Wọ́n ní Ìbàdàn ní bá ní sọ̀rọ̀ àìmúnilógún. Ìbàdàn májàmájà tó fi kára wájú lẹ́rú ìlú ìbáyìí. Ìlú Ògúnmọ́lá olódò kẹ̀ríkẹ̀rí lójú Ògún. Ẹ Ìbàdàn. ṣeun. ẹ fẹ́ bojú àwọn ọmọ Ìbàdàn jẹ́. Ẹja tẹ̀síwájú bàbá mi. Kìsọ́nà ẹ máa wọlé ọ̀rà. Bàbá wa Saheed. Mo wà pẹ̀lú yín o. Èdè Yorùbá pọ́nbélé là máa ń sọ ń bí. Bẹ́ẹ̀ bá ti fọ Gẹ̀ẹ́sì ẹ sanwó ìtanràn yín. Kí sì lówó ìtanràn ọ̀hún? Idẹ nínú àpò àsùnwọ̀n yín náà lẹ́ẹ̀fi sanwó ìtanràn yín lórí ìkànnì. Bó bá sì jẹ́ pé olóòtú ló bá fọ Gẹ̀ẹ́sì, ẹni tó bá mú olóòtú ńlọ olóòtú ọ̀sánwó ìtanràn fún. Bó ti ṣe jẹ́nu èyún báwọn. Lórí ètò yìí láti ń kọ́ra wa láwọn ẹwà èdè Yorùbá kọ̀ọ̀kan ní inú ìkànnì. A ní abala òwe, àkànlò èdè, àròkò, òǹkà, àlọ́ àti abala ilé ńlá. Àwọn abala tá a ní lórí ètò nù. Èyí tẹ́ ẹ bá fẹ́ dá sí ilé ẹ̀dá sí. Àmọ́ kó tó di pé a kì í yín káàbọ̀ sáàrin wa. Ìjẹ́ ẹ fẹ́ darapọ̀ mọ́ ìkànnì yìí ni. Bẹ́ẹ̀ bá fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ gbìyànjú àti ṣe ìforúkọsílẹ̀ yín. Ẹ rí àmì ìfẹ́ tó wà lọ́wọ́ òkè o. Ẹ fi ìdẹ́wẹ́wẹ́ ẹyọ kan ẹ fi ṣọwọ́ síbẹ̀. Yín ò ní ó sàmì pé ẹ ti darapọ̀ mọ́
wa nínú yàrá akẹ́kọ̀ọ́ yìí kẹ́ wá mú abala tẹ́ bá fẹ́ bọ́ sí lórí ètò náà. Kódà ẹ jẹ́ ń lọ sí bẹ́ẹ̀ náà. Ẹ já rí i dájú pà ń tẹ̀léra wa o, ẹ máa tẹ̀lé gbogbo ẹ káre wọ́n ti ṣèforúkọ sílẹ̀ wọn bí bàbá mi ṣe ṣèforúkọ sílẹ̀ wọn ẹ já kí wọn káàbọ̀ sáàrin wa. Ẹ káàbọ̀ sáàrin wa bàbá wa. Wàyí ò níwọ̀n ìgbà tẹ́ ti darapọ̀ mọ́nú yàrá akẹ́kọ̀ọ́ àgbà wa búra ìní pé ọyá ẹ mú abala tó bá wù yín lórí ètò yìí kí kẹsì bá wà ká fún yín béèrè ńbẹ kẹsì sọ dáhùn rẹ̀. Ẹ jẹ́ kí n mú abala òwe. Òwe, ẹ ṣeun. Òwe lẹ̀sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ̀sìn òwe. Ọ̀rọ̀ bá sọnù òwe la ó fi wá. Ọ̀dà bàbá mi ò ẹ bá ń parí òwe yìí. Òwe Yorùbá kan ló sọ pé ẹni ọ̀rọ̀ wọ́n ní ẹni tí ó bá mọ báyé ṣe jẹ́ iní ń pera rẹ̀ ní Jagunlabí. Ẹ bá ń parí ẹ̀. Ẹni tí ò bá mọ báyé ṣe jẹ́. Ẹni tí ó bá mọ báyé ṣe jẹ́ ní ń pera rẹ̀ ní Jagunlabí. Àmọ́ ẹni tó bá mọ báyé ṣe jẹ́ ní ń pera rẹ̀ ní kíni? Mo ti sún yín wájú tán báwọn. Òwe lágbára jù. Ó pakasọ. Ló ń pè é ní Jagunlabi. Ó pakasọ. Ta ni ó máa ràn wọ́n lọ́wọ́? Èmi o. Ọyẹ bá wọn ràn wọ́n lọ́wọ́. Ẹni tí ò mọ báyé ṣe jẹ́ ní ìpera ẹ̀ ní Jagunlabí. Ẹni tó bá mọ báyé ṣe jẹ́ ní ìpera ẹ̀ ní Dìdìrìn. Ẹ̀sùn mọ̀ tán àmẹ́ ẹ̀ tí ì gbà. Bẹ́ẹ̀ ni. Ọ̀pàkàsọ ní jẹ́ pé wọn ò mọ̀. Adéṣẹwà sọ gbọ́. Ó pakasọ ní jẹ́ pé wọn ò mọ̀. Ṣé mo lè gbìyànjú díẹ̀ sà? Ọyẹ gbìyànjú. Bàbá wa ẹ máa gbọ́ mo bùn yín ní Gẹ̀ẹ́sì tẹ́ fọ́. Bẹ́ẹ̀ bá tún sọ Gẹ̀ẹ́sì míì ẹ sanwó tanràn. Ẹ máa sọ dáhùn lọ. Olóòtú. Ẹni tí kò bá mọ bí nípera rẹ̀ ní ọ̀lẹ. Olóòtú. Ọya nípera rẹ̀ ní Dìdìrìn. Olóòtú. Mò ń gbọ́ yín o ẹ dáhùn ẹ sọ dáhùn. Nǹkan ọmọkùnrin ni o. Nǹkan ọmọkùnrin ni. Mo ní nípera rẹ̀ ní. Ẹni tó mọ báyé ṣe jẹ́ ló sọ ara rẹ̀ dẹrú. Ẹni tó mọ ta ló sọ̀rọ̀? Ṣẹ́wà. Adéṣẹwà. Ẹ bá ń fún látẹ̀wọ́ nítorí pé ó sì ọ̀gbá òsì ni. Ọya. Ẹni tí ó mọ báyé ṣe wọ́n ní ẹni tí ó mọ báyé ṣe jẹ́ ní pé rẹ̀ ń Jagunlabí. Ṣùgbọ́n èèyàn tó mọ báyé ṣe jẹ́ ní pé rẹ̀ ní kíni. Ọ̀dà ẹ máa gbọ́ ẹ tún jẹ́ sọ dáhùn rẹ̀ fún yín báyìí. Wọ́n lẹ́ni tí ó mọ báyé ṣe jẹ́ ní pé rẹ̀ ń Jagunlabí. Ṣùgbọ́n èèyàn táyé pé méjì lọ́dọ̀ rẹ̀ ní pé rẹ̀ ní kíni. Ayéfẹ́lẹ́. Ayéfẹ́lẹ́. Ayéfẹ́lẹ́ tí ń kọrin. Mo kẹ́ẹ̀kan sọ orúkọ tí ń pera rẹ̀ níbà mo ti sọ gbogbo ẹ̀ tán.
ayé pé mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ni. Ọ̀yá o a gbọ́dọ̀ mọ̀ o bá a ṣe pọ̀ tó nù ilé yìí. mo ti mọ̀ o. Ọ̀yá ẹ̀sọ̀ dáhùn rẹ̀. ní pèrè láyé tó tó ayé àkámọ́ra. Àkámọ́ra ni. Tọ́ láti mọ̀ gbára wa lákòókò. nípera ẹyẹ ìgbìyàn nípera rẹ̀ ní. Ọpẹ́yẹmí success ayé gbẹgẹ kọ ẹ kàn gbìyànjú ẹ ní Ẹ̀gbá ayé gbẹgẹ kọ Ẹ̀gbá. nípera rẹ̀ ní kéde bàbá wa. nípera rẹ̀ ní jẹ́jẹ́ láyé. Ẹ̀gbá. ọ̀dà ẹ má jẹ́ agbára wa lákòókò ẹ jẹ́ ń sọ ìdáhùn rẹ̀. Àwọn Yorùbá bọ̀ wọ́n pé ẹni tí ọmọ báyé ṣe jẹ́ nípe rẹ̀ ń jagun labí ṣùgbọ́n èèyàn táyé bá ti pé méjì lọ́dọ̀ rẹ̀ nípe rẹ̀ ní sùúrù. Bó ti jẹ́ nù ẹni táyé bá ti yé sọ̀rọ̀ rẹ̀ rí tí wọ́n ti lẹ́ǹdì ẹ rí i pé yọmọ bùn rẹ̀ ń sùúrù ni kò ní fẹ́ fa wàhálà kò ní fẹ́ bá èèyàn jà ẹnìkan gbá etí rẹ̀ kò ní fẹ́ sáré gbá tiẹ̀ padà tóró ti mọ báyé ṣe jẹ́ yóò bomi sùúrù múnú gbogbo tí bá ń ṣe ni pé ọ̀dà jẹ́jẹ́ mi mo jókòó mi o ẹ jẹ́ máa lọ́nlọ́ mi. mo ní kódà tó bá tún rẹ́ lómi tí nǹkan ṣẹlẹ̀ sí o ní ó máa fún ní sùúrù. bẹ́ẹ̀ ni yọ́mọ gbarú ẹni bẹ́ẹ̀ mọ̀ràn bó ti jẹ́ nù. ńlá àwọn àgbà àwọn ọlọ́pọlọ pípé kan ní wọ́n fi máa sọ pé ẹ bá ń kí ẹni ọgbọ́n pókù wàhálà ẹ bá ń kí ẹni ọgọ̀ pókù sinmi. àgbà ò ní tán lórílẹ̀. ẹ ṣeun.